àpáta náà. The rock. Ìpele tí a dénú rẹ̀ ni àpáta náà àti iṣẹ́ rẹ̀. The rock and A his tún work. fẹ́ rí iṣẹ́ rẹ̀ ìwọ àpáta ayérayé ó yá fi agbára rẹ̀. Amen. Ògo ni fọ́lọ́run lókè. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. Hallelujah. Hallelujah. Ẹsẹ̀ wúrà wa kò yí padà. Our member has not changed. Our Bible text But our Bible text. does not change. Deuteronomy 32:4. Ìwé Deuteronomy. Àpáta náà. Àpáta náà. Pípé ní iṣẹ́ rẹ̀. The rock. The work is perfect. Ẹsẹ̀ Bíbélì yìí ti sọ ohun méjèèjì tí a nílò. The text have told us the two verses we need. Ó kọ́kọ́ sọ nípa àpáta náà. He first told the rock. Lẹ́yìn náà, ó jẹ́ kí a mọ̀ pé iṣẹ́ rẹ̀ pé. And after that, he made us to understand that his work is Bí mo perfect. ti wí, a ti ṣe ìpele méjì nínú ẹ̀. We did two out of it. Àpáta náà a ti kíyèsí. We have observed the rock. Ní májẹ̀mú láéláé. In the Old Testament, Ọlọ́run fún ara rẹ̀ ni à ń pè ní àpáta. God himself is the rock. Ní májẹ̀mú titun. In the New Testament, Jésù Kristi ni à ń pè ní àpáta. Jesus Christ is the rock. Apostoli Paul wípé. Apostle Paul says, Gbogbo wọn sì mú nínú àpáta tó ń tọ̀ wọ́n lẹ́yìn. and every one of them take out of the rock following them. Jésù Kristi sì ni àpáta náà. And Jesus Christ is the rock. Àwa kíyèsí pé kì í ṣe àwọn orílẹ̀-èdè kèfèrí náà, àwọn náà ní àwọn ní àpáta. We now observe that even the other nation, they have their own rock. Wọ́n láwọn náà ní àpáta. The Gentiles, they have their own rock. So mo wá sọ fún ọ wípé àpáta tiwọn Bíbélì pè ní àpáta tí ò nítumọ̀. Their own rock is the Bible call it useless rock. Ìgbà yẹn ni bàbá Mósè wá ń sọ fún Ísírẹ́lì pé. Then the father Moses was telling Kí Israelites, ló ń wu yín lórí níbi àpáta àwọn kèfèrí? what do you have in that Gentile rock? Nítorí pé àpáta tiwọn Because their own rock kò dàbí tiwa. is not like our own rock. Ìyẹn ló wà ní Deuteronomy 32:31. That one is written in Deuteronomy 32, Nítorí 31. àpáta tiwọn Because their own kò rock dàbí tiwa. is not like our own Ó sọ rock. fún tó bá ríbi tí wọ́n ti ń gbẹ́ kànga. See the place they are digging well. Tó bá kù díẹ̀ kí kànga kan omi. Where it will remain to reach Wọ́n water. máa ń kan erùpẹ̀ kan òkúta kéékèèké kan báyìí. Ó máa ń dàbí àpáta ni. There is a stone they used to read. It will look like a rock. Kọ́lù àpáta ló ní. It has the color of rock. Ṣùgbọ́n kò ní agbára But àpáta. not as powerful as rock. Bí àpáta tàwọn kèfèrí àti àwọn ọ̀tá àwọn òrìṣà wọn àwọn agbára tí wọ́n gbẹ́kẹ̀lé bó ṣe rí nìyẹn. The Gentile rock, that is their own rock look like. Mo sọ fún ọ pé ọjọ́ tí Mósè ń rán Ísírẹ́lì létí àpáta wọn yìí kì í ṣe ọjọ́ ayọ̀. The day Moses was reminding them it was not a day of joy. Ìdí ni pé Ísírẹ́lì ti kọ àpáta ayérayé sílẹ̀, wọ́n ti ń tò àpáta yẹ̀bùyẹ̀bù lẹ́yìn. The reason is that the Israelites forsake their own rock, the internal rock of ages, and they are following Wọ́n ti another fi rock. Ọlọ́run tí í ṣe àpáta tí wọ́n sílẹ̀ wọn ò gbẹ́kẹ̀lé mọ́, wọ́n ti ń tọ òrìṣà lọ. They left their own God, their own rock, and they now went to Mósè idol. wá jẹ́ kó yé wọn pé Moses now made them to understand. àpáta tẹ̀ ń tọ̀ ọ lọ yẹn This rock we are following kò dàbí àpáta is tiwa. not like our own Ó rock. wá bẹ̀rẹ̀ sí ní sọ iṣẹ́ àpáta tiwa fún So wa. he was telling them it's the work of our own Ní rock. 1 Samuel chapter 2:2. 1 Samuel chapter 2 verse 2. Màmá Anna nínú orin ìyìn rẹ̀. Mommy Anna in his song. Ó wí pé kò sí ẹni tí ó dàbí àpáta tiwa. There is no rock like our own rock. Kò sí ẹni tí a lè fi àpáta tiwa There is wé. no one we can compare our own rock with. Àwa bẹ̀rẹ̀ sí ní kíyèsí iṣẹ́ àpáta wa. We now observe the rock of our the work of Àti rock. téèyàn ó ṣe tí ó fi jàǹfààní iṣẹ́ rẹ̀. And what you are going to do to enjoy that benefit. Iṣẹ́ rẹ̀ àkọ́kọ́ tá a kíyèsí. But one work that we Ní pé observe, àpáta tiwa ó máa ń gbé ní ró ni. our own rock is used to uphold. Ó jẹ́ àpáta tí ó dúró ṣinṣin. Is the rock that stands firm. Gbogbo ẹnikẹ́ni tó bá lè dúró lé lórí. Whosoever that can stand on Tó him, bá lè dúró lórí àpáta tiwa that can yìí. stand on our own rock. Bó ti wù kí ìjì ó lágbára tó. As much as the storm, Kò sí tíjì ó fi wọn ṣe. storm has nothing to do with Torí them. láti ọjọ́ tí ìjì ti ń jà. But since the day that was storm, Ìjì ò ní agbára lórí àpáta. storm has no power over the rock. Ìkejì ń bẹ̀ yẹn. Number 2 there, Ẹnikẹ́ni tó bá dúró lórí àpáta tiwa yìí. whosoever that stand on our own Bí rock, ìkún omi bá dé. once there is flood, Bí afẹ́fẹ́ bá fẹ́ lù when ú. there is wind, Bí ìjì bá when dé. there is tempest, Kò lè bírú ẹni bẹ́ẹ̀ he ṣubú. can never for such a Nítorí person. àpáta tiwa. Because our own rock Àpáta tó dúró is ṣinṣin the ni. rock
that stand ó sì firm. gbé ohunkóhun tá a bá fi lé lórí ó gbèrò ni. And whatever you place on it, it will uphold it. ìyẹn la kíyèsí ní Psalm 92 verse We 15 observe that one in Psalm 92 verse àti 15. Matthew chapter 7 verse 24 to 25. And Matthew 7, 24 to iṣẹ́ 25. àpáta wa kejì. Number 2, work of our Lord ààbò fún àwọn tí ń gbé nínú rẹ̀. is a defense for those that dwell in him. Ibi ìsápamọ́sí fún àwọn tí ń gbé nínú It's ẹ̀. a refuge place for those one that dwell in mo mú ọ lọ him. sínú ìwé Isaiah 17 I verse took 10. us to Isaiah 17 verse ẹsẹ̀ 10. bílì mẹ́ta ni mo lò ń bẹ̀ yẹn. I took 3 verses of the mi ò Bible lè there. padà sórí gbogbo ẹ̀ mọ́. I will never go back there again. a wá rí i pé àbájọ tí Dáfídì fi ń pe Ọlọ́run ní àpáta mi. No wonder David called God his rock. ẹ wo ọjọ́ tí Dáfídì lọ sínú ihò Adúlámù. Look at the day David went to that cave. Sọ́ọ̀lù àti gbogbo ọmọ ogun Ísírẹ́lì dẹ̀ wá lọ síbẹ̀. Saul and all the warriors of Israel, they were looking for him wọ́n there. á sì rí Dáfídì. And they could not see him. torí àwọn rò pé àpáta tá a fojú rí yẹn ni Dáfídì ń gbé nínú So they rẹ̀. thought maybe the physical rock he was living wọ́n mọ̀ inside pé it. inú àpáta àbò ló ń gbé. They didn't know that he was living tá inside ní the protection àpáta of àbò rock. náà. Who is that rock? Jésù Kristi. Jesus ó Christ. gbé Dáfídì pamọ́. He kept David tó bẹ́ẹ̀ tí Sọ́ọ̀lù ò fi rí i. to the extent that David could not see him. hallelujah hallelujah. Hallelujah. tó o bá délé kó o máa ka àwọn ẹsẹ̀ bíbélì yẹn. When you get home, you read the verses. 2 Samuel 22 verse 3. Ìwé Samuel kejì orí kẹta. Psalm 94 verse 22. Psalm 94 verse. iṣẹ́ àpáta wa kẹta. Number 3, work of our Lord ó ní ìpèsè. is provision. ohun tí a kò lè rí ní ibikíbi. What you cannot find in any place. ó ní àpáta tí wọ́n ń pèsè. Our own God used to provide it. mo dúpẹ́ pé mo mú ọ débi kan nínú ìwé Deuteronomy. I thank God that I took you to a place tó in the sọ book fún wa of wípé Deuteronomy. àpáta tiwa kì í somi nìkan ló mú jáde. Our own God is not only water that He brought out. lẹ́yìn omi After water, ó tún mú òróró He jáde. still bring oil. hallelujah. Hallelujah. oyin tún jáde nínú àpáta Honey tiwa. also come out of our own rock. ìyẹn ni mo sọ fún ọ ní Deuteronomy I told you that one in book of 32 Deuteronomy. verse 13 32 verse 13. àti Isaiah 48:21. And Isaiah 48 verse 21. iṣẹ́ àpáta tiwa kẹrin. The work of our Lord number agbára 4. fún àwọn aláìlágbára ni. Power for the powerless. ẹ̀yẹ wo àwọn aláìlágbára ẹranko. Look at all those powerless beasts. bíbélì sọ fún wa nípa ehoro nínú ìwé òwe. Bible told us about a rabbit in the book of ó ní Proverbs. aláìlágbára ni. He is a powerless ṣùgbọ́n ó ń animal. gbénú àpáta. But he's living inside the rock. hallelujah. tó bá Hallelujah. ti ráàyè wọnú àpáta rẹ̀. Once he entered the rock, àti ìbá ṣe pé ènìyàn ọlọ́run fún èèyàn ní ọgbọ́n ju ẹranko lọ ìwọ wo òkété burú tó bá lọ gbé ihò rẹ̀ sí abẹ́ òkété kí n mọ̀ pé tí ìbá ìpé èèyàn ní ọgbọ́n mi if not because tí ìbá man ìpé is èèyàn lọ́gbọ́n wise, mi tí èlé bóde tí ẹ̀ mọ́gbọ́n mi téèyàn ọ̀dà wọ́n dáná sí àbí put fire. ọkàn rẹ̀ ọ̀balẹ̀ ń bẹ̀ ni torí yóò ti Rest mọ̀ pé assured there. inú àpáta ni ilé ìhún wà That is his house. hallelujah Hallelujah. agbára fún àwọn aláìlágbára. Power for the powerless. mo fẹ́ràn Psalm 62 verse 7 I yẹn. love that Psalm 62 verse 7. àpáta tí wàá jẹ́ agbára fún àwọn Our own rock aláìlágbára. is the power to the ó powerless. dá agbára kankan ní. But you don't have any power on your ó own. ní agbára kankan. You have no power on your own. ṣùgbọ́n nínú Kristi àpáta wa. In Christ our rock. nínú Kristi àpáta wa. In Christ our rock. ó di alágbára. You have become a powerful person. ó di alágbára. You have become a powerful person tó sò lè ta láyà. that no sorcerer can withstand. tájẹ́ ò lè ta láyà. Even the witches cannot withstand torí you. pé àpáta tiwa. Because our own rock ó ní agbára fún àwọn aláìlágbára. is the power to the powerless. number 5 Ẹlẹ́ẹ̀kan. rock of salvation. Ó jẹ́ àpáta ìgbàlà rock wa. of deliverance. Ó jẹ́ àpáta ìtúsílẹ̀ ìgbàlè àpáta wa. tiwa ní àpáta ìgbàlà. Our own rock is the rock of salvation. ẹsẹ̀ bíbélì tó tiẹ̀ pé lórúkọ yẹn pọ̀ gan. There are many verses that call him that name. yẹn pé ẹnikẹ́ni tó bá sá sínú ẹ̀. Whosoever that run into it, dandan ni kò ní ìgbàlà. surely we have salvation. hallelujah. Hallelujah. ibẹ̀ yẹn ni mo ti sọ fún ọ I told you there. ní 2 Samuel 22 verse 32. 2 Samuel 32 verse 22. 22:32. 22:32. Deuteronomy 32:15. Deuteronomy 32:15. 2 Samuel 22 verse 47. Psalm 62 verse 2 and 6. That is number 5. Ṣé mo gbà? Ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn. Àpáta tí wàá jẹ́ ìgbàlà fún àwọn tó gbẹ́kẹ̀lé. Our own rock is the salvation for those that depend on him. Ẹlẹ́ẹ̀kẹfà. Iṣẹ́ àpáta tí wàá kẹfà. Number 6, work of our rock. Àpáta kan ṣoṣo tí kì í dojú tì ní. Only one rock that cannot put you to shame.
àpáta kan ṣoṣo tí kì í dojú tì ní. Only one that can never disgrace you. ẹ gbọ́ bí a ti kọ́. Listen as it is ó ní written. mo gbé àpáta ìdìgbòlù kalẹ̀ ní Síónì. I put down a stumbling rock. ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́. Whosoever that believe in him, ojú kò ní tì í. he will never put to shame. That is why I disagree with some our gospel singers. Ìdí nìyẹn tí mo fi ṣe tẹ̀lé àwọn olórin wa. No, I disagree with them. Mo lòdì sí wọn. mo tako àwọn Mo orin kan. tako àwọn orin wọn. Hallelujah. Hallelujah. O tiẹ̀ dá mi ló mọ̀. Hallelujah. Nígbà tí kan kọrin bí mo ṣe fẹ́ràn orin yẹn tó torí ó kọ bàbá mi ló fi bẹ̀rẹ̀ orin yẹn. Started the song. Bàbá aláàánú mi ò ṣe ọjọ́ o. Mo fẹ́ràn orin yẹn gan. Ìgbà tí ó wà tún orin ṣe mo ti ní ẹ bá ń sọ fún kó ṣe remix lọ́wọ́ ni ìyá yìí máa pọ̀ bó ló ṣe bẹ̀rẹ̀ rẹ̀ bó ló ṣe bẹ̀rẹ̀ gbogbo ẹgbẹ́ mi yọ mo bẹ́gbẹ́ mi yọ àbá kan Ọlọ́run rọ kàn mí ayé ń retí ọjọ́ ta ó yọ fẹ́mi náà ó ìyà yìí máa pọ̀ jù ọbọ̀rọ̀ jẹ́ ó ti borin jẹ́ kí n bó ló ṣe. Yes, àpáta ti wá. Our own rock àpáta tí ìdojú ti ní is the rock that can never disgrace you. ẹ wo ojú àfiyèsí kan Look at this unexpected ní ilẹ̀ Íjíbítì in the land of Egypt. àpáta Fáráò dẹ̀ dojú tì í. And the rock put him into shame. àpáta Fáráò dojú tì í. That chief rock. kí ló put him- ṣẹlẹ̀ What happened? wọ́n ń ṣe competition pẹ̀lú Mósè They were competing with Moses. ohun tí Mósè bá ti ṣe Whatever Moses did, àwọn náà ń fi àpáta tí wọ́n they ṣe also do it with their own rock. wọ́n gbọ́dọ̀ ìkórìtà But kan when it got to a Bíbélì judgment, wípé Bible says àwọn alálùpàdà ilẹ̀ Íjíbítì kò sì lè ṣe the bẹ́ẹ̀ magician, they could not do it. àpáta wọn dojú tì wọ́n Their own rock disgraced ní them. ọjọ́ ayé bàbá Èlíjà In the life of time of ẹ wò bí Elijah, àpáta àwọn wòlíì Báálì 50 lé ní wọ́n ṣe dojú tì wọ́n. the rock of the Dark Valley prophet disgraced. Èlíjà nìkan ṣoṣo Only Elijah ló dúró lórí àpáta ayérayé. stood on the internal rock. Ó nìkan ló dúró lórí àpáta tí ìdojú Only tì he ní. stood on the rock that Ó can never nìkan ló disgrace dúró him. lórí àpáta agbára. Only he stood on the rock that is Èlíjà wá powerful. wí pé Only Elijah ẹ ó said, ti ṣiyèméjì pẹ́ tó. how are you going to be Bó doubting bá for jẹ́ me? Ọlọ́run ni If it's God, ẹ sìn ín. worship Bó bá him. dẹ̀ jẹ́ òrìṣà náà ni. If it's idol, Ṣùgbọ́n èyí la ó ṣe. but this is what Ẹ jẹ́ kí a mú màálù. let us bring Ẹ it gbọ́dọ̀ màálù kọ̀ọ̀kan one lamb, kí a pa and we should kill ká it, tó bí ẹbọ and we should gather it kí like a olúkúlùkù sacrifice. ké pe Ọlọ́run. Then everybody should call their own God. Ọlọ́run náà tó bá finá dáhùn. The one that answered by fire Oníṣẹ́ Ọlọ́run. is the God. Àwọn wòlíì Báálì 450. The prophet of Bali, Wọ́n bẹ̀rẹ̀ 450, sí ní pariwo. they started shouting Báálì dá wa lò Báálì dá wa lò Answers, Báálì answers, látàárọ̀. since morning. Nígbà òde ìkórìtà kan. When he got to a junction, Èlíjà wípé Elijah said, àbọ̀ ń ṣàṣàrò lọ́wọ́ maybe ni. he's meditating. Àbọ̀ sùn ni. Maybe he's still Ẹ sleeping. jẹ́ ají. Let us wake him. Àbọ̀ lóde Maybe he ni. has gone to a Ẹ certain. jẹ́ àlọ́ rẹ́sẹ̀ pé. Let's go and call him. Nígbà tó dé ìkórìtà When he kan. got to a junction, Wọ́n bẹ̀rẹ̀ sí yára wọn They lọ́bẹ̀. started tearing Wọ́n ń themselves. sọ with knife. àsọtẹ́lẹ̀. They were Báyìí ni Báálì wí. This is what the Bible Òun ó says. dá yín lóhùn. He's going to Ní answer. ìṣẹ́jú márùn-ún sí. In 5 minutes. Ẹ túbọ̀ pariwo. They shout. Ẹ forí sọlẹ̀. Shout. They were shouting. Wọ́n kékeré. They shouted. Nígbà ó di ìgbà ìrúbọ àṣálẹ́. When it was night, Lèlíjà wípé Elijah said, látàgò 9 àárọ̀. since 9 a.m., Bẹ́ẹ̀yàn tiẹ̀ kú náà. even if the idol Gbogbo has died, pariwo tẹ́ ẹ pa yìí. all this shouting, Pẹ̀lú gbé tẹ́ ẹ ké. he will, yes, Káàtì ẹ̀ ló kú gan. maybe you have died. Ọyì ó jí. You should have gotten Ẹ up. kóra yín ẹgbẹ́ kan. Please put yourself Ẹ kóra yín aside. sẹ́gbẹ́ kan. Put yourself aside. Apẹ́ta ti wá kì í dójú ti ní. Our own rock can never put someone to shame. Ìwọ ni kò ké sí àtòkọ sí. You should be healed. Ìwọ ni kò yẹ ìgbàgbọ́ rẹ wò. Check your faith. Ìwọ ni kò wò bó o ṣe gbẹ́kẹ̀lé sí tó. Check the way you trust in him. Apẹ́ta ti wá. Our own rock Apẹ́ta tí ìdojú ti. is the one that can never disgrace Èlíjà ni you. ẹ lọ máa pọn mi wá. Elijah, you should bring water. Wọ́n ní ṣé bá ọfẹ́ pe iná làmọ̀lá fẹ́. Àní ẹ bá ń pọn mi sẹ́bọ̀ yìí. Put water on this Wọ́n sacrifice. dúró ládùúgbò kìíní sí i. They poured the first one. Ó ní ẹ tún lọ pọn mi wá. Go and get more Wọ́n wá water. fún mi rin ẹran yẹn. They soak it with Àti water òkúta. and the stone. Omi ti sàn tí gbogbo ẹ ti ń tó ti rin There gbẹdẹ was fún mi. water. Ní Èlíjà wá wípé Elijah now said, Olú Ọlọ́run Ísírẹ́lì God of Israel. kí àwọn yẹn lè mọ̀ pé. So that these people Bíbélì believe. wípé Bible kí says, Èlíjà tó dákẹ́ ọ̀rọ̀ before ìsọ he stopped kí ló talking, tẹ̀lé. what follows? Ẹ dá mi lóhùn. Fire. Bí ìtàn wòlíì Báálì Like the bad prophet. táwa lójú tì ń jọ. Who was disgraced that day?
false prophet. àpáta tiwa. Our own rock àpáta tí ìdojú ti. is the rock that will never disgrace tó o bá someone. lè sinmi lé. If you can rest tó o upon lè him, fi gbogbo ìgbàgbọ́ rẹ sínú if ẹ̀. you can put all your faith tó o in lè him, gbé gbogbo ìgbẹ́kẹ̀lé rẹ if lé. you can put all the trust you have in him, àpáta tiwa our own rock kì í dojú will ti. never disgrace you. hallelujah. Hallelujah. ẹsẹ̀ bẹ́ẹ̀ méjì ni wọ́n kà níbí yìí. Two verses I'm going to read here. Isaiah 28:16. Isaiah 28:16, Romans chapter 9 verse 33. Rome 9. Isaiah 28:16. Isaiah 28:16, Romans chapter 9 verse 33. Romans 9:33. ọ̀dà tí ọba sẹ́ńtì ọ̀kẹ́ jẹ́ ń tẹ̀síwájú. Aha. Pé kíyèsí fún ìpìlẹ̀ tí a dánwò ìgúnlẹ̀ iyebíye ìpìlẹ̀ tó dá ẹni tó gbà á gbọ́ kì yóò sá. Romans 9:33. bí a ti kọ pé kíyèsí. Yes. tó bá gbà á gbọ́. Hallelujah. Hallelujah. Sẹ́mi ò mọ bí tó o ti rí o màmá. I don't know where you find it. Jésù sí ọ̀yọ́ ọba ń ṣẹ́gun yìí. Jesus is supposed to conquer. Ojúmọ̀ tí I'm already ashamed. ọ̀yẹ́ ẹ̀yẹ̀ gbàgbọ́ ẹ̀ wò. You better check your Àpáta faith. tiwa ni àpáta tí ìdojú ti ní. Our own rock is the rock that can Ohun tí never ọ̀rọ̀ Ọlọ́run disgrace tí you. kì í sá ohun tó pè ní pé ohun tó wí ni pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ Whosoever ojú that kò believe ní in it tì. will never put to shame. Number 7. Ẹlẹ́ẹ̀kejì. Àpáta tiwa ló níná nú. Our own rock has fire. Yé àpáta tiwa ń ru náà kì í ní. Our own rock has fire. Iná tí omi ò lè pa. A fire that no water can quench. Iná tí ò sí nǹkan kan tó lè pa. Fire that nothing can quench it. Inú àpáta tiwa ló wà. Is the inside our own rock. Gídíónì ló jẹ́ kí a mọ eléyìí Gideon made us understand ní it ọjọ́ àfiyèsí on kan. one unexpected day. Ní ìgbà tí Ọlọ́run rán áńgẹ́lì kan sí i. When after God sent an angel to Ló him, wá ní káńgẹ́lì yẹn ó jẹ́ kó ń orúbọ sí o. naturally you should let him make something. Hallelujah. Ní Hallelujah. ìgbà tá a dórí kẹfà. Chapter 6. Òkúta tí áńgẹ́lì yẹn gbé tí Gídíónì gbé ẹbọ lé lórí. The stone that the Gideon placed the sacrifice, Dípò tí wọ́n ó fi finá sí ẹbọ yẹn. instead to place fire in that Láti sacrifice, inú òkúta yẹn ni iná ti jáde. from that stone fire came to Bí her. àpáta tí mò ń sọ ẹ̀ bá ń bẹ nínú rẹ. If this rock I'm talking about is inside of you, You are always carrying fire. ò ń gbé iná kiri ń gbogbo ògbà. Ṣùgbọ́n ṣeni láàánú. But it's a pity. Ohun tí ń gbénú àwọn ọmọ Ọlọ́run lónìí kò jẹ́ ká rí sí àpáta wa. What is living inside the children of God does not allow us to see Ìwọ what you are lòkùnkùn around. wá ń fọwọ́ ra lórí. Oh, the devil is touching your head. Ìwọ lòkùnkùn wá ń fọwọ́ ra lórí. Darkness is touching you. Ìwọ ló wá ń lálàkàlà. You are the one having bad dreams. Lọ́wọ́ jẹ́ pé tó o bá ti lọ ní nǹkan rẹ̀ kan tó o fẹ́ ṣe àlábùrúkú kan ni yóò sì bàjẹ́ mọ́ Once ọ you have lọ́wọ́. good thing you want to do, that evil dream will spoil it from you. Where is that fire now? Níbo ni iná náà wà? Àpáta tiwa. Our own rock Àpáta tí náà ń bẹ nínú is the ẹ̀mí. rock that possesses and has Gbogbo fire. ẹnikẹ́ni tí ń bẹ nínú àpáta náà. Whosoever that is in that fire, Gbogbo ẹni tí ń gbé nínú àpáta náà. whosoever dwells in that fire, Wọ́n ń gbé pẹ̀lú iná. they were dwelling, they were Wọ́n ń staying ru in iná fire. kiri They ní. are carrying fire Wọ́n up and sẹ́ni down. ọ̀tá lè fọwọ́ kàn. Yeah, there are someone that enemy Ọ̀tá ò lè cannot máa touch. dà wọ́n ríboríbo kiri. Enemy cannot chase them Wọ́n ò anywhere. tiẹ̀ ṣe é súnmọ́. They are untouchable. Ṣé bẹ́ẹ̀ rí Èlíjà lórí òkè? You see Elijah on the mountain. Ẹ tún rí Èlísà náà lórí Don't òkè. you see Elisha also on the mountain? Èlíjà lórí òkè. Elijah on the mountain. Ọba ni ẹ lọ mú wa fún mi. The king said you should go and arrest Ìwé him. ènìyàn Ọlọ́run. You the man of God. Ọba ni a mú ọ wá. The king said we should bring Ẹ you. gbọ́ mi sàmà. Listen to me, sir, man. Ó mà ṣe o. It's a pity. Yóò dùn Ọlọ́run púpọ̀. It will be so painful. Yóò dùn Ọlọ́run púpọ̀. God will be so painful with Bí that. gbogbo àwọn àǹfààní tí àpáta jẹ́ yìí tí a ò bá rí àpẹẹrẹ rẹ̀ nú ayé wa. If you don't see all this benefit that this rock is, if you don't see it in our life, Ṣé bí ọmọ Ọlọ́run bíi tiwa ní àwọn Èlíjà? all these people, they are children of God like us. Ṣé bí ọmọ Ọlọ́run bíi tiwa ní Èlísà? Elisha is also a child of God like us. Àwọn tí iná ọ̀jẹ̀kọ́ tó lè fọ́kàn wá. Those one that fire does not allow enemy to Àfikà wa máa touch them. sáré yà kí a máa sáré wọlé wòlíì ká. But instead of that, we'll be running to one prophet to another. Ọ̀pọ̀ tí ẹ̀ bá ní ọ̀sẹ̀ mo sọ fún yín mi ò tí ì mọ bí mo sọ ní pamílẹ́rìn mi ò tí ì mọ bí ń ṣe dìbò Olúwa sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa kàn fi chọ́ọ̀chì bojú ni pé ibi tí à ń tẹ̀ pé kò ṣeé fẹnu sọ. God told our daddy, some of us, we are just pretending with church. Where we are stepping to, we cannot A ti fi say it. àwòrán àwọn ọkùnrin kan hàn mí nínú wájú pé ìbùkún wọn ò tọwọ́ Ọlọ́run wá. And God has shown our daddy, some people, their blessing is not from Wọ́n God. ní àwọn àjò àti ìrúbọ tí wọ́n ń ṣe nítorí There are some ayé yìí. chance, there are some evil things they are doing to get blessing. Hallelujah. Hallelujah.
èmi dúpẹ́ lọ́lọ́run mo jẹ́ ọ̀kan náà àwọn tó ní ìbùkún ọlọ́run. I thank God I'm someone that have the blessing of God. mo sọ ní convention náà mo lé mi ò sínú ìrìnsẹ̀ ọlọ́run tí ìyà ń jẹ àbẹ́yàn máa parọ́ ṣé ìyà wa ń jẹ ìyà ọ̀jẹ̀ mi ń tèmi ìyà ọ̀jẹ̀ I'm mi not suffering. ìyà ò sì lè jẹ mi. And I will never be suffering. ló jẹ́ nǹkan tí mo kọ fún ọ ní mo kọ fún ọ pé bóun bó ṣe kọ orí mi sọ̀rẹ́ orí mi sọ̀rẹ́ orí mi sọ̀rẹ́ I am successful. orí mi sọ̀rẹ́ mo ti ní Jésù lólúwa ìyà ò lè jẹ mí mọ́ mo ti ní Jésù lólúwa òṣì ò lè ta mí mọ́ mo ní Jésù lólùgbàlà orí mi sọ èmi ò sínú Christianity ń jìyà mọ́. I'm not one of the Christians suffering again. torí àpáta tèmi. Because my own rock. iná ń bẹ nínú rẹ̀. He has fire inside ta ni ó of wá him. dènà ìbùkún mi So dẹ́n. who is going to hinder my blessing? èmi èsùn wo ni ó wá dènà mi. Which spirit of Satan that will ní ìgbà hinder tó me? yẹ pé àpáta mi Since my rock tí mò ń gbé nínú rẹ̀. that are dressing him. ẹ wo àwọn tí ó dá wa lẹ́jọ́ pọ̀ lọ́run sà. That's something that will judge us. That will àwọn tí ó get dá wa heaven. lẹ́jọ́ tí ọ̀tá bẹ́ẹ̀ pa ọmọ Ọlọ́run kan. If enemy is able to Dáfídì kill child of ọ̀fọ̀ God, lo ẹni yẹn mú pé nǹkan ń ṣe ọ́. say you don't know what to ọ̀tá lé do. ọba wọn dẹ̀ pa ọ́. Enemy pursue you and they met you tí and they ọ̀tá kill tó you. lé ọ tó tèmi ni. The enemy that pursue you. Kí ni ò they jẹ́ want wọ́n to pa my- mí? Why didn't they kill me? wọ́n rán sẹ́nu ìjọba òkùnkùn pé wọ́n lọ pe ẹlẹ́dàá rẹ wá ó dẹ̀ dá wọn lóhùn. They sent to the darkness to call your destiny. You ẹ̀yin answered kan them. ṣe ọ́ ni ṣé ìwọ ọ̀ka bíbélì Èlíjà ní sọ yẹn ìwọ ọ̀ka bíbélì nígbà ọba ni wọ́n lọ mú mi wá lórí òkè ọmọ yẹn tí mo fi náà run dànù. You didn't read Bible when they said they should arrest me. Èlísà ò ní ẹ̀fẹ̀ èmi ọmọ ń tọrọ lù wọn. Elisha will say, I don't know what is wrong with ṣé them. ẹ̀ka tán mi ni Didn't you read my story? rí ìtàn mi kà Didn't you see my story and read ní it? ìgbà tí ọba náà àwọn àṣàyàn ọmọ ogun Síríà When they sent the warrior, the good one, tó ní kí wọ́n lọ gbé mi wá ní orí òkè. that I should bring me from mountain. mọ tí ẹ bá ń gbọ́n dórí òkè Didn't ni you see what ọ̀dà they went- ta ló mọ tí ẹ bá ń gbọ́n dórí What òkè did ni they sà see when kí they ni ẹ got bá ń bẹ̀ mí gbọ́ kò parí ọ̀rọ̀ yín ti sú mi lórí òkè tí wọ́n lọ mú Èlísà wá kí ni ẹ tó ọmọ ogun Síríà bá ń bẹ̀ iná kọ́ omi ni ẹ̀yọ́ pé kí ni ẹ bá lórí òkè tí ẹ ti lọ mú Èlísà ìdí tàdúrà mi ò ṣe gbà lórí yín nìyẹn gbogbo ẹ̀kọ́ tí mò ń kọ́ yín mo kàn waste ẹ̀ ẹ̀ máa ń tí wọ́n bá lórí òkè ẹ̀ máa ń tí wọ́n bá lórí òkè tí They wọ́n didn't see. ti wọ́n lọ mú Èlísà wá ẹ̀ máa ń tí wọ́n bá ń bẹ̀ ẹ̀ máa ń tí wọ́n bá ìmọ̀ ń dárúkọ náà fún gbà mọ̀ sọ̀rọ̀ lórí iná ó sì ń fi náà dá mi lóye mi ó sì gbà yẹn fún ọ ogun Ọlọ́run kọ́ ogun ayé ni ọ̀dọ́ yẹ kẹ́ ẹ máa sunkún gbogbo tí o jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ tí o jẹ́ ká dúrà mi ọgbà fún iná nìyẹn náà ngbà ń bá kọ́in tí o tẹ́ ẹ̀ rántí nǹkan kan ní ogun tá à ń kọ́in tẹ́ ẹ̀ kẹ̀dà bí ìgbà ń gbọ́ abẹ́rẹ́ tí ń gòkù lábẹ́rẹ́ kẹ̀kẹ́ náà ni ẹ bá mẹ́. Say the chariot of fire. kẹ̀kẹ́ náà ló yí orí òkè ká The chariot of fire surrounded the Èlísà mountain. àmọ́ sọ pé nǹkan ń ṣe ọ́ ni Elisha will say, àwọn something. àjẹ́ ni wọ́n lọ pe ẹlẹ́dàá rẹ wọ́n pe ẹlẹ́dàá rẹ nù jọ̀bọ̀ kó dẹ̀ dá wọn They lóhùn call your destiny and you responded. kò sí òkúta iná mọ́ nù rẹ ni. Was that not stone of fire in you again? ǹdẹ́ dúró Rise to your hands. àpáta iná o. Rock of fire. ta ló kọ onídàájọ́ orí kẹfà. Judges 6. Oh my God. Ẹsẹ̀ ogún sí 21. Yes. Nígbà náà ni áńgẹ́lì Olúwa náà pa á tí ó wà ní ọwọ́ rẹ̀ ó sì fi orí rẹ̀ kan ẹran náà àti àkàrà aláìwú náà iná sì là láti inú òkúta náà Níbo náà ti là? From the Sọ pé stone. àpáta tèmi. Say my whole rock. Ó níná nù. It has fire. Sápàtà àwọn ọ̀tá rẹ̀ náà níná nù. Your enemy rock does he have fire? Kò níná kankan nù. That's no Wàá fire. kàn pọ́nrúkọ Jésù. Call the name of Jesus. Iná inú àpáta o. Fire in the rock. Ọya wọnú mi. Come into me. Mo fẹ́ dínà. I want to become a Mo fire. fẹ́ di kò ṣeé I gbámú. want to become Mo fẹ́ di untouchable. kò ṣeé I súnmọ́. want to become Mo fẹ́ di untouchable. kò ṣeé pè pa. I want to become someone Mo they fẹ́ cannot di kò kill. ṣeé sọ̀rọ̀ rẹ̀ I láì dá. want to become someone they Iná cannot látinú backbite. àpáta o. Fire from rock. Iná látinú àpáta o. Fire from rock. Iná látinú àpáta Fire o. from rock. Iná látinú àpáta o. Fire from the rock. Iná látinú àpáta o. Fire from the rock. Wọnú mi wá. Come into Ẹ gbàdúrà wá. Amen. Wàá pe àpáta ayérayé o. Say internal rock of ages. Gbé náà rẹ sínú mi Put your lọ́tọ̀. fire Ẹ inside gbàdúrà. Ó Jésù Olúwa o. Amen. Olúwa ṣe bẹ́ẹ̀. Amen.
Jésù Olúwa wa. Amen. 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 Jesus. Number 8. Ẹlẹ́ẹ̀kẹjọ. Fífọ́ àti lílọ̀ túútúú. Breaking and breaking into pieces. Iṣẹ́ àpáta tí wàá kẹjọ nìyẹn. That is our number 8 work of our rock. Ó ń fọ́, Breaking. ó ń lọ̀ túútúú. Breaking into hatches, into pieces. Iṣẹ́ kẹjọ tí àpáta tí wàá ń ṣe. Number 8 work of our rock. Àpáta tí wàá ń fọ́. Our own rock breaks. Ó máa ń fọ́ gbogbo agbára tó kù. He used to break all the remaining powers. A sì lọ̀ wọ́n lúlú. And he will grind them into powder. Èyí tó bá kọlu àpáta tiwa. Anyone that smote our own rock. Gbogbo agbára tó bá kọlu àpáta tiwa. Any power that try to smote our own rock. Wọ́n máa ń rún wómú wómú. They will get broken. They will be Ṣùgbọ́n broken tí into àpáta pieces. tiwa bá lè dìde. But if our own rock should rise Tó bá lè kọlu agbára kan. and smote any rock, any power, A lọ̀ ọ́ lú. he will grind it into powder. Hallelujah. Hallelujah. Abájọ tá a fi sọ pé kò sóhun ìjà tí a ṣe sí mi. No, there no Bible say no weapon. Hallelujah. Hallelujah. Mo sọ fún yín, wọ́n sọ fún wa níjọ́ tí bàbá lọ́la lọ kojú àwọn olóró. You were told the day Daddy faced the Oloro one. Bàbá wa lọ́la fẹ́ sọjí ní ìlú yẹn. He wanted to hold a revival in that Wọ́n ròyìn city. pé ẹnikẹ́ni tó wá fojú kan àwọn olóró yẹn yóò gbẹ̀kú lójú And ẹsẹ̀. anyone that see them is going to dry off immediately. Wọ́n ti wá rí i pé àwọn èèyàn ti ń polongo sọjí káàkiri. They now said that they have been proclaiming the revival. Náà bá lọ gbé orò dìde. They now rise their own idol, Oro. Àwọn èèyàn wá lọ bá wọn pé ẹjẹ́ á sún ìsọjí wa o. Let's postpone this revival. Ìsọjí wo là ń sún? We are not going to postpone it. Àwọn olóró ni wọ́n pa orò tiẹ̀ tì. Even the Oro people will just. Ọjọ́ tí wọ́n gbé orò jáde. The day they brought out that at Wọ́n the láwọn èèyàn mú idol, bàbá pé ẹ má lọ kojú wọn. they don't face them. Bàbá bá lọ kojú wọn. Daddy now face them. Àlejò wà lù yìí ni. Are you a stranger in this city? Àpòsù babalọ́wọ́ ni ẹ ń bá wí. Apostle Babala. Ṣé ìwọ ọmọ pé Don't you know that ọ̀sán tí fojú kàn wá tí no yé? one see other than be alive? Bàbá bá dẹ̀ yín náà gbúrò mi ni. Daddy Babalana said, didn't you hear Ọ̀sẹ̀ of me? náà mi èsù tí ré mi náà tí yé. No satanic power see me and still be alive. Hallelujah. Hallelujah. Ìgbà tí bàbá yìí sọ̀rọ̀ tán Before he mẹ́rin finished, ti wọlé nù one wọn. of them just Wọ́n dìbò àwọn tó kù ṣe tú dà. swallowed. And every one of them ran away. Hallelujah. Hallelujah. Àpáta ti wà. Our own rock. Àpáta ti ń fọ́ ọ̀tà The tútù. one that break enemy into Ti ń pieces. lọ ọ̀tà lú. And he used to grind them. Matthew chapter 21. Matthew 21. Matthew 21 The book of Matthew chapter 21. verse 44. Verse 44. Bá ṣubú lu òkúta yìí, Tó bá lọ ṣubú lu òkúta tiwa yìí, àfọ́. yóò fọ́ ni. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ṣubú lù, Ẹnikẹ́ni tí àpáta mi bá ṣubú lù. yóò lọ lúlú. Ìyá tí tó mú tó ṣe ń jò ní iṣẹ́ mọ̀ pé kí òun lọ́kọlù àpáta ló jẹ́ kó mọ ní ló jẹ́ ṣe dá méjì ni. Hallelujah. Ọkọlù àpáta ló jẹ́ kí ìpalára rẹ̀ ọmọ ń wọ̀n. His wound was small because he was the one that fell on it. Tó bá jẹ́ pé àpáta mi fúnra ẹ̀ ló gbéra And lọ́kọlù. even is our own Lord rise and smote him. Hallelujah. Hallelujah. Ṣùgbọ́n kí ló dé lónìí? But what happened today? Táwọn ọmọ Ọlọ́run fi dẹni tí ń kọlù. For the children of God that the enemy Ní is ìgbà talking tá a to. ní àpáta tí wọ́n èédìgbò When lù. we have a rock that no one can stumble Ẹnìkan in, dẹ̀ bọ́ forígbárí á dẹ̀ mú jẹ. and somebody will not stumble the children Ẹnìkan of dẹ̀ God. takọ̀ níbi tó ti yẹ kó oríire gbà á sì mú jẹ. And somebody will stand against where he's supposed to reach goodness and he will take Ẹni it ó away. ṣe bẹ́ẹ̀ wájú àpòsílẹ̀ Pọ́ọ̀lù sọ́fàrà rẹ̀ The lọ́ni. one that did it before the apostle Paul, he did Irú ọmọ Ọlọ́run wo làwa What yìí? kind of children of God are we? Irú Kìrìsìtẹ́nì wo ń tí What kind a? of Christian are we? Ìyẹn lòun Élímà oṣó Jeez. àbí bá Jésù mọ̀ the ní ló ń jẹ́. sorcerer. Àbí kí ló ti ń jẹ́ kí ló ń jẹ́ ní àtàtà tàtì kí ló ń jẹ́? Yóò sì ń takò Pọ́ọ̀lù. Ní Pọ́ọ̀lù náà mẹ́tọ̀ ń takò ní apáta àìdìgbòlù ló ń takò. You're stumbling block. You're standing against. Bá mi ọ̀lọ̀ lulu dáadáa. You're grinding into powder. Kí lẹ kà Matthew 21:44? Ó ti Ẹnikẹ́ni tí ó bá ṣubú lu òkúta yìí, tó bá ṣubú lu òkúta yìí yóò fọ́. yóò fọ́. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ṣubú lù, Ẹni tí òkúta yìí bá ṣubú lù. yóò lọ lúlú. Ẹ gbígbóná yẹ kí n gbọ́. Say it. It will grind it into powder. Wá wo ṣé ìwọ lọ ń lọ ọ̀tá bẹ́ẹ̀ àbọ̀tà ní ń lọ. Are you the one grinding the enemy or enemy is grinding you? Ta ni ń fọ́ra wọn nù wà Who àtọ̀tà? is the person breaking each other between you and your Where is that rock in you? Níbo ni àpáta yẹn wà nínú rẹ?
àpáta tí ń fọ́ lúlú yẹn That road that níbo ló wà breaks, nù rẹ where is it in you? tọ́ta fi ń sayé rẹ bó ṣe wù Enemy wọ́n. is playing with your life, toying with your life Mo dúpẹ́ lọ́lọ́run pé- anyhow. mo dúpẹ́ lọ́lọ́run pé mo tún ní ọjọ́ márùn-ún lọ́sẹ̀ tá a fi ya wèrè mẹ́sù lọ. I still thank God we still have 5 mo days serious to ní pray ìpàdé ọjọ́ márùn-ún ọ̀sẹ̀ yìí for this prayer for 5 days. níbo ni mo fẹ́ ṣe mẹ́sù lọ. kò tiẹ̀ gbọ́n tí mo wí. We are going to be tough. yes èmi ò ya wèrè mẹ́sù lọ I am gidi. going to talk for him, Sátánì ó sọ for fún that ọmọ ẹ̀ pé Satan. Sátánì ó sọ fún ọmọ ẹ̀ pé wèrè lọ́mọ ẹ̀ mọ́ dọ̀dọ̀ ẹ̀ o wèrè ni o wèrè rẹ ti gún o. hallelujah. Hallelujah. ẹsikisa Jésù a máa gùn yàn. Jesus used to move someone. kí mo wí. When you have Jesus in you, you'll be Jésù a máa moved. gùn yàn. You'll be motivated. jẹ́ ìran létí ìtàn kan ní 1989 bẹ́ẹ̀ 89 years bí n bá dẹ̀ gba date bí n bá gbọ́ ọdún yẹn àsìkò yẹn làwọn olè ń jà ládùúgbò ní ń jà gan ní ń jà gan ní ń jà gan ní ń jà làwọn olè ń jà tó bẹ̀ táwọn èèyàn sáko làwọn ará àdúgbò bá ní àwọn fẹ́ búra ní iwájú ilé baálẹ̀ ń bí àárọ̀ Sunday wà ní mo dẹ̀ ti wá gbádà funfun kan báyìí tí mo ní mo ti jókòó nù ọ́tà mú retí ọmọ àjọ èmi tára nǹkan bàbá kejì ń bẹ lẹ́yìn ìgbà yẹn òun ló mú wa dádùúgbò yìí ṣùgbọ́n tí wàá di ọlọ́tẹ̀ ó ti ń di tìá rẹ̀ lọ́ba ní ẹja lọ́kẹ́ sí wa kó náà wà ní àwọn yẹn dá kí lọ kan pásítọ̀ pẹ̀lú ẹ sá lọ pè wá ní ẹ sá lọ pè wá ní nǹkan wọ́n bá ní wọ́n ń pè mí o níbo wọ́n náà là ń lọ níbo níwájú lè bá dẹ̀ gbéra ń gbé gbélé mi dání ń bá dé bẹ́ẹ̀ wọ́n bá ní hàn torí ti ń jà ní àdúgbò yìí torí ti ń ṣe gbá torí ti ń ṣe kíní kan àwọn wá fẹ́ búra mo ní ẹ máa bù wọ́n ní oògùn náà gbélé kí n dà kọjá èmi àjẹsù a máa gùn yẹn o mo ní kémi dà ògùn kọjá ṣe ẹ mọ ṣe ẹ mi sá ìyẹn ti ta pẹrẹpẹrẹ yé kiri kan yóò ju gbogbo wa lọ kiri kan bàbá ẹ jẹ sọ̀rọ̀ ayé ẹ má kúkú àìtọ́jọ́ dànù àwọn kan ti ń fi rìfáàsì sí báyìí hallelujah. Hallelujah. Where is that rock in you? Níbo ni àpáta sọ yẹn pé wà àpáta nínú? náà ń bọ̀ lọ wà nù mí. The rock, where are you in me? ọ̀tá fi wá ń ṣe mí The báyìí. enemy ìdè lórí is ẹsẹ̀ standing rẹ rest to your feet. àpáta ti wá. Our own rock. ẹ kíyèsí ni Didn't you observe it? níjọ́ tí Mídíánì àti Ísírẹ́lì fẹ́ jà. The day Midian and Israel wanted to fight, àpáta ayérayé sọ fún Gídíónì pé the internal rock of ages told Gideon, ìwọ ni ọlọ́kọ́ lọ ṣẹ́gun wọn. you should go and conquer them. Gídíónì bá ń pẹ́ gọ́ bí eléyìí. Gideon was not dodging. lọ́ngọ́ He was kò not. fẹ́ lọ. He wanted- àpáta ayérayé wá sọ fún pé ọ̀dà bẹ́rù bá ń bà ọ́. If you are afraid, mú ọ̀kan nínú àwọn ìránṣẹ́ rẹ tó láyà. one of your warriors ẹ is lọ sí supposed ibùdó àwọn Mídíánì. go to their tent. ẹ lọ gbọ́n tí ń ṣẹlẹ̀ lọ́hùn. Go and hear what is happening there. ní Gídíónì bá mú kan nínú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Gideon took one of his followers. wọ́n yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ. They go there. ìkan sùn lọ́sàn-án gan lọ́ba lálàá bàmẹ́ta. One was sleeping and had a ó dream. rí àpáta ayérayé tó kọlu ibùdó àwọn ni. Saw the internal rock of ìyẹn wá ages ń rọ struck him. àlàáfíà ìkejì ẹ̀. He was standing there in the dream. dónísùnmọ́nù ọ̀gbá láti mọ̀lá ni. Said, didn't you hear the dream I had? mo rí òkúta ọkà báàlì kan. I saw a stone ó wá láti ibùdó àwọn ọmọ Ísírẹ́lì. from the ó tents of the sì kọlu Israelites, ibùdó àwọn Mídíánì. and he struck the ó tents of sì the Midian, bò pátápátá. and he break it. ìkejì rẹ̀ wípé The second one says, èyí kì í so míì. this is nothing. èyí kì í so míì. This is not another thing, bí kò ṣe da Gídíónì. but this is the sword of the ìyẹn ní Gideon. Ọlọ́run ti fọ́ wa tútú níwájú It Gídíónì. means God has already àpáta broken us. ayérayé kọ́ fọ́ ọ̀tá rẹ̀ tútú. Amen. onídàá mọ̀ pé àpáta tí mo ń sọ ń bẹ láàyè. You will know that this rock I'm talking about is still jésù alive. ní kẹsẹ̀ ẹ̀kọ́ gbàdúrà. Let's read it and quickly. and pray. onídàájọ́ orí keje. Judges chapter 7 ta ló bá mi kà láti ẹsẹ̀ ìkẹsàn-án. from verse 9. lóru náà olórí fún pé dídé. yes mo ti fi lé ọ lọ́wọ́. Aha. Aha. Yes. Go on. Go on. Yes. ẹgbọ́ ẹsẹ̀ kejìlá yẹn ẹgbọ́ iye àwọn èèyàn tí Gídíónì lọ fi 300 ọmọ ogun kojú kẹ́lẹ́ mọ̀ pé kí ìṣó ní lọ He was not the one àpáta going. ìdìgbòlù àpáta ẹ pé ẹ sọ pé àpáta àìdìgbòlù. The stumbling rock. mi gbóhùn rẹ̀ The stumbling rock. bó o la ṣe ń sọ̀rọ̀ Why yìí are you saying it's stumbling rock? ẹ sọ̀rọ̀ Stumbling rock.
yes àwọn mídíánì àti àwọn amálẹ́kì ẹ máa gbọ́ Mídíánì Amaleki àti gbogbo àwọn ọmọ ìlà oòrùn gbogbo ọmọ ìhẹ̀lá oòrùn ó tò lọ títí fún àfonífojì gẹ́gẹ́ bí eṣú. bóò ní ẹsẹ̀ pọ̀ tó ẹ máa yọ ọmọ ogun tí Gídíọ́nì ó kó lọ 300 wọ́n lọ fi 300 kojú ọmọ ogun tó pọ̀ bíi like tẹ́ ẹ bí grasshoppers. tí bẹ́ẹ̀ ni bá ti lu eṣú fún yín wọn à níye nìyẹn. There were many. Àpáta ìdìgbò lọ ṣáájú Your lọ stumbling rock led them. ọ̀sẹ̀ ni This week, kéésì ọ̀sẹ̀ tí ń bọ̀ not next week. àpáta tí ò ṣe é dìgbò kó ṣáájú rẹ. Amen. yes gẹ́gẹ́ bí eṣú ní ọ̀pọ̀lọpọ̀ yes ìbákasí ẹwọ́ kò sí ní iye kò níye bí iyanrìn tí ń bẹ létí òkun ní ọ̀pọ̀lọpọ̀. yes nígbà tí Gídíọ́nì sì dé kíyèsí ọkùnrin kan rán àlá fún ẹnìkejì rẹ̀ ó sì wí pé kíyèsí èmi lá àlá kan sì wò ó àkàrà ọkà báàlì kan ṣubú ó ṣubú sí ibùdó Mídíánì ó bọ́nu àgọ́ kan ó kọlù tó yẹ ṣubú ó dojú ẹ̀ dé ẹ sọ pé àpáta àìdìgbòlù Your stumbling tí ń rock fọ́ túútú that used to break, tí ń lọ lúlú. that used to grind into powder. Ìgbà mẹ́ta ló lo orúkọ kan yẹn. You are going to use the name 3 times. Tọ́yà mo lè fi ẹyọ kà méjì kún ká tó Maybe I lọ́wọ́ can àrùn. add 1 or 2. Kí ló wá tẹ̀lé? èkejì rẹ̀ sì dá lóhùn Dáńpé èyí kì í ṣe òmíràn yes bí kò ṣe ìdá Gídíọ́nì ọmọ Jóáṣì wow ọkùnrin kan ní Ísírẹ́lì wow. nítorí tí Ọlọ́run ti fi Mídíánì àti gbogbo ìdúró Ẹ ó po orúkọ Jésù ńgbà kan ṣoṣo. Call the name of Jesus once. Àpáta ìdìgbòlù Your o. stumbling rock. Àpáta ìdìgbòlù o. Your stumbling rock. Ó yá dìde láàárọ̀ yìí. Rise this morning. Kọlu gbogbo ohun tí ń fogun jayé mi. Smooth everything wage war against my life. Kọlu gbogbo ẹni tó ń dè mí lọ́nà. Smooth everyone that is hindering Kọlu me. gbogbo ìdíwọ́ níwájú mi. Smooth every hindrances Kó before o me. lọ̀ wọ́n lúlú. And grant them Ẹ gbàdúrà. your stumbling rock. Lọ̀ wọ́n lúlú lónìí. Ẹ sọ̀rọ̀ àdúrà. Hey, orúkọ Jésù. Sọ̀rọ̀. Speak up. Jésù Olúwa wa. Amen. Ó lọ gbàdúrà nígbà kẹta. Pray the 3rd time. I have told you before that I have prayer administration for you this Mo ti morning. sọ fún ọ pé mo níṣẹ́ ìránṣẹ́ àdúrà lónìí. Ó fẹ́ gba ẹlẹ́kẹta báyìí. You want to pray the number 3. Àpáta ìdìgbòlù. Your stumbling rock. Dìde ìgbéníjà. Rise and fight for me. Dìde ìgbéníjà. Stand as my defense. Lórí ọ̀rọ̀ mi. Over my matter. Dìde ìgbéníjà. Stand. Ẹ gbàdúrà. Amen. Àpáta tí ò ṣe é dìgbòlù. Ó yá dìde ìgbéníjà. Àkókò kùnà fún mi. Ó sì ṣeéṣe kí n débẹ̀ láàrin ọ̀sẹ̀. N gbọ́dọ̀ mọ̀ mọ́ débi àpáta tí Nebukadnesari rí. Tó kọlu gbogbo ìjọba ayé tó fọ́ túútú. Mi gbọ́dọ̀ mọ́ débẹ̀ Daniel orí kejì. Mo wí láàárọ̀ yìí. Bí wọn náà ti ń ṣe àmì. Àpáta náà tí mò ń sọ nípa rẹ̀. Tí ń ṣe àpáta ìdìgbòlù. Gbogbo ìdíwọ́ níwájú wa kó run wọn wómúwómú. Gbogbo agbára tí ọ̀tá fi ń bá wa jà. Àpáta ìdìgbòlù lọ̀ wọ́n lúlù. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. Iṣẹ́ àpáta náà kẹsàn-án. Number 9, work of the rock. Iṣẹ́ kẹsàn-án Number 9, work tí àpáta ti wá ń ṣe. that our own rock is doing. Ó mú ní gun ibi gíga ayé. He's taking ones to the high place. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ fetí síbí. Listen and put your ear here. Tí o bá ń wá ní tí wọ́n ń pè ní ìsopọ̀ láti gòkè. If you are looking for something, cooperation to make it, to rise, Wá sínú Jésù. come into Jesus. Ó ní àpáta tí mú ní gòkè. He's the one that used to uplift someone. Sà Sir, bí Jésù ọba connect ẹ mẹ́nikẹ́ni kò lè sí connection. if Jesus does not connect you with anybody, there will not be any connection. Mo rántí dáadáa. I can remember very well. Ọ̀kan nínú àwọn ọkùnrin nínú ìjọ yìí tó wà níbi iṣẹ́ tó dára ní ìgbà kan. And the person had a good work sometimes ago. Dó máa ń rìn ségesège ni. It's not upright. Ìyàwó ẹ̀ jẹ́ ọ̀kan ní òṣìṣẹ́. The wife is one of the workers. Mo sáré pé kì í pẹ́ tí fi jáde ní church níjọ́ Sunday. And he used to go early on Sunday.
àṣé ó ti ń wò pé bàbá òun màmá òun ti darúgbó wá wo àwa níṣeṣe ń bọ̀ rẹ pé tí bàbá àti ìyá mi bá darúgbó tí wọ́n bá sùn tí wọ́n bá kú àwọn wo ló ń fẹ́ kó lọ sílùú àwọn láti lọ fi bùgá. He has been looking. His father and mother, they are already aged. That when they die, the people is going to take there. kí wọ́n lè mọ̀ pé yes lọ́ba lọ jọ ìmìnira dárúkọ kíní kan club. Now went and joined àwọn the yẹn máa ń club. ṣèpàdé wọn ní ọjọ́ Sunday ní opposite NTA. And they used to hold their own program ìyàwó ẹ̀ too. lọ jẹ́ kí n mọ gbogbo ẹ̀ It was where they had exposed the secret. ní bàbá ẹ̀ bá kú. And the father died. gbogbo àwọn tó ti wá gbẹ́kẹ̀lé kó wọ́n bó ń lọ nìkan kan ọ̀bá tẹ̀lé. And all those one he trusted they will follow him, they didn't follow him. ó wá ń fìdí ìfọ́gbá kiri. He was now misbehaving. His ọlọ́run sì bá ń ṣe ìyàwó rẹ̀ gbọ́n dáadáa ní tiẹ̀ ìyẹn wá ní sọ́tàn nísìn torí ní chọ́ọ̀chì ọkọ̀ ọjọ́ ẹgbẹ́ kankan he didn't join any group in the chọ́ọ̀chì church. rẹ̀ ọ̀nà tó bá lọ àwọn tó wá gbẹ́kẹ̀lé pé ó fi lọ só àwọn yẹn ní ò tí kọ̀ nípa ilẹ̀ tán ní bá ṣe nǹkan. And those ones say he's not qualified yet, the club. if you want connection Tó bá fẹ́ ìsopọ̀, inú Jésù ni ó wá sí. it lies in Jesus. ó ní àpáta tí ń so ni mọ́ ibi He's the gíga rock of connection to high place. àpáta tí ń gbé ni débi gíga. He's the one that can uplift you. ẹ jẹ́ ń dánu dúró ń bẹ̀ yẹn láàárọ̀ yìí. Let me stop here this morning. dákun jẹ́ àpàdé níbi láago 4 nírọ̀lẹ́ ọ̀la. Let's meet again tomorrow evening by 4. torí orúkọ yẹn kí tí oṣù kẹsàn-án bá ti lọ tí n bá tún bẹ̀rẹ̀ rẹ̀ wasting of energy ni. This month go bíi on. tàwọn tí ń kọ́lé ìsọ̀ bábélì And ní. those one build the Babel. ṣùgbọ́n tó oṣù kẹsàn-án yẹn parí. Till the end of these 9 months. jọ́ mélòó ló kù lónìí. How many days remain? ó kù Monday Tuesday Wednesday. Just 3 days. tí n bá ti wá wọ 1 2 3 Once I enter October, omi ni. It's ṣùgbọ́n another ní one. ọ̀la tomorrow, lọ́tùnla next tomorrow, àti Wednesday and Wednesday, tó sì yọ parí. till that the a sì end, tẹ̀síwájú nínú orúkọ náà. we are still proceeding the names. ọba lè má jẹ́ àpáta là á lò mọ́ It may not be the rock again. wọ́n sá ti mọ iye orúkọ tá a ti ń lò You bọ̀. know the name we have been observing. máa bẹ ọmọ jẹ nǹkan aago mẹ́rin tó bá ti di ibi iṣẹ́ rẹ bọ̀ kọ́ ọ máa sáré bọ̀ bí ẹni Once you ebi are pa coming from office, you should run here. kọ́ ẹ máa sáré bọ̀ bí ẹni ebi pa ti ń lọ Run like jẹun lé somebody that is hungry. tí ń lọ ṣe kí ni no ìyẹn ò lè mú ọ sáré nítorí ó lè ya fast kìíní kọ́ lọ rà tẹ́bi bá ń pààyàn kí n tó délé yọ pẹ̀ gòsìlò tún lè wà jẹ́ n sáré ra gálà àti bottle water kọ́ ọ sáré bí ẹni tí ẹ gbowó dúró dé nílé tẹ́ni tó sì gbowó dúró dé ti fẹ́ máa gbé lọ. To run. Hallelujah. Hallelujah. bí o ṣe máa sáré bọ̀ lọ́la nu àtọ̀túnla ìrọ̀lẹ́ nìyẹn Wednesday láti Wednesday wọ Friday aago 6:00 ní ìdájí ni. 6:30 a.m. kí ni sí àpáta náà kẹsàn-án. What is number 9 work of the rock? mímú ni gun ibi gíga. Taking someone to high ní place. Deuteronomy 32 kan náà. Deuteronomy 32. tí Mósè ti sọ fún ọmọ Ísírẹ́lì pé àpáta náà pípé ní iṣẹ́ And rẹ̀. Moses told the Israelites that the rock is perfect. ní His rock ẹsẹ̀ is- ìkẹtàlá Verse 13. ibi gíga ayé mi gbọ́ ó mú ogun ibi gíga ayé. gbogbo yẹn sọ gbólóhùn yẹn kí n gbọ́. He made one to be on the high ẹ̀yin dádì places. ẹ̀yin ọkùnrin ẹ gbójú sókè. Men should look up. ẹ gbójú síbi. Look up. ẹ tán Sátánì ni. The seat of Satan. kánìkan sọ fún wa pé tó o bá dúró nu Jésù ò lè débi gíga. That is the, in Jesus, you cannot make it to high place. ta ló mú Joseph débi gíga. Who took Joseph to high place? Ẹ́sítérì sọ ọjọ́ bí ọmọ wọn ní ilẹ̀ Bábílónì. Esther, is it their daughter in the land of ta ló Babylon? sọ di igbákejì ta ló sọ di ayaba. Who made her a queen? Joseph sáré sọmọ Íjíbítì ni. Joseph, is it from Egyptian? so nítorí pé a ò ní tó yẹ á ní àdó lórí Kristi tó yẹ á dúró la fi ń rò wípé tá a bá tí ì lọ sẹgbẹ́ kan tàbí lọ darapọ̀ pọ́n ìbẹ́nu ayé a lè débi gíga. It's because we lack those things we supposed to ẹgbẹ́ mo have. fẹ́ sọ fún yín lónìí pé Ọlọ́run wa ní ń ṣàkóso ní ń pín ipò. It's God that is controlling, distributing the position. Hallelujah. Hallelujah. kí mo wí. It's God that is controlling Bẹ́ẹ̀. and distributing position. dídúró dáadáa rẹ́nu Jésù ṣe pàtàkì. Standing firm in Jesus is ó very ní ó mú important ọ̀gùn ibi gíga ayé. because it will take you to high places. iṣẹ́ àpáta ti wà nìyẹn. That is the work of our Lord. àwọn tó bá dúró lórí rẹ̀. Those who understand in ó Him, rẹ̀ wọ́n lọ́rùn kọ́wọ́ wọ́n tètè tókè. it is easy for them to make it ju up àwọn tó dúró lórí ilẹ̀ ẹlẹ̀ lọ. compared to those who are standing on the ebe ẹgbọ́n floor. tí orin wa sọ. You hear the song, the hymn. ó ní mo dúró lórí Kristi àpáta. I stand on ilẹ̀ Christ the mìíràn Lord.
another land. ìtumọ̀ ilẹ̀ mìíràn ní another power. The gbogbo meaning is agbára mi agbára mi. wọ́n pè ní iyanrìn. They call it sand, sinking sand. sinking sand. ilẹ̀ ilẹ̀ téèyàn lè rì sí. àpáta àti wá nìkan. Only our rock. Oh my God. ẹ tún ká. ó mú ogun ibi gíga ayé Uh-huh. kí ó lè máa jẹ èso oko. Yes. ó sì jẹ́ kí ó mú oyin láti inú àpáta wá. Yes. àti òróró láti inú òkúta akọ wá. Yes. orí àwọn màálù Oh. àti wàrà àgùntàn. Mm. pẹ̀lú ọ̀rá ọ̀dọ́ àgùntàn. Yes. àti àgbò irú ti Báṣánì. Oh, Psalm 27, 5 and 6. Then Psalm 40 verse 2. Mo fẹ́ dúró níbí láàárọ̀ yìí. Yes. Kò sẹ́ńtórí. Mi gbọ́n rẹ̀. Ó mú gòkè pẹ̀lú. Uh-huh. Láti bọ́. From the horrible pit. Ó mú mi jáde láti inú ihò ìparun. Yes. Láti inú erùpẹ̀ rẹ̀. Ibo ló fẹsẹ̀ mi kà. Set my feet upon a rock Kí ló wá tẹ̀lé? and establish. Uh-huh. Uh-huh. 42. 42. nígbà ìpọ́njú. Uh, òun ò pa mọ́ nínú àgọ́ rẹ̀. níbi ìkọ̀kọ̀. 42. Ó mú mi gòkè pẹ̀lú láti ibo mélòó mo pè é sí 27, 5 and 6. Ojú mi, ó pa mí mọ́ nínú àgọ́ rẹ̀. Ní ibi ìkọ̀kọ̀ àgọ́ rẹ̀ ni yóò pa mí mọ́. Yóò sì gbé mi sókè ka orí àpáta. Ibo. On the rock. We lift me up on the rock. Ọba ní ohunkóhun tí wọ́n ń pè láàjò lọ́wọ́. We have anything they call ajo, chant something. Àpáta tí mo sọ ò ní ṣiṣẹ́ fún ọ. This rock I'm talking about can never work for you. Tó bá lọ join ẹgbẹ́ tí ẹgbẹ́ Ọlọ́run tó jẹ́ ẹgbẹ́ ayé àpáta yóò ní If ṣiṣẹ́ you fún ọ. join all this worldly group, this rock cannot work Bí for ẹsẹ̀ you. rẹ méjèèjì dúró báyìí. Please rise up. Àpáta Stand. àpáta tó ń gbéni ga. The rock that uplifted. Àpáta tó ń mú ní gun ibi The gíga. one that made rise someone to the high places. Hallelujah. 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 Iṣẹ́ àpáta wa mélòó mo ti sọ fún wa báyìí? How many words have I told you now? Ẹ dá mi lóhùn. Kí n ṣe àpáta wa àkọ́kọ́? What is number one? Ẹ́ Is our upholder. gbogbo ẹni tó bá ti dúró lórí ẹ̀. Whosoever that stand on him. Ìjì ọ̀wà yóò lọ ni. Storm will come and go. Ìjì tí ń jà lọ́wọ́lọ́wọ́ yìí. This right storm. Tó o bá dúró lórí Kristi àpáta. If you stand on Christ, Ìjì àwa lọ ni. storm will come and Ìkún go. omi lè dé lóòótọ́. Flood may come A ti actually. kà ní Matthew 7. We read it in Matthew 7. Ó ní ìkún omi sì dé. And there was flood. Ó bìlú ilé náà. He flooded the Kò house. sí lè wọ́. And he could not fall. Why? Torí pé a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí. Nítorí kíni, because he was Sọ established pé on the mo rock. lè wó. Said, I cannot fall. Ìdílé mi ò lè wó. My family can never fall. Iṣẹ́ mi ò lè wó. My work can never fall. Torí orí àpáta mo gbélé. Because I place it on the Kí ni rock. sí àpáta wa kejì? Number two, Wọ́n dàrú o. our refuge. Ààbò fún àwọn tó ń gbé inú rẹ̀. Protection for those that dwell in him. Àní Dáfídì wọlé tọ̀ Fílístínì lọ. David went to Philistine. Ó lọ ọ̀dọ̀ ọba Fílístínì. He went to the king. Ó sì jáde láàyè. And he came out alive. Ààbò fún àti ń gbénú ẹ̀. Defense for those one that Ìkẹta dwells ń in kọ́. him. Provision. Pátá tí wá olómi inú. Our own Olóronú. rock, he has Olóyin water, olóyin he inú. has oil. Olórí àmọ́nú. He has oil. Inú àpáta tí wá gbogbo nǹkan pé sí. In our rock, everything is there. Ìwọ ni ẹ wá ń fọlọ́run mi lọ. So they are showing you another God. Ìwọ ni kérúbù kan wá ní ọmọ àlọ́ wẹ̀lúdò. Kerubu now said you should go and bath. Ìwọ ni ìkan tó lòun wòlíì àfi tó ń bá tó bí ọ̀ ń gbẹ́rẹ́ One lọ́rùn said he's tó. going to put incision in you before he, Ó ní gbẹ́rẹ́ lòun ìmọ̀ wa ayé kò he lára will rẹ̀. put incision in you before he Ìwọ. can remove something. You, Ìwọ náà babalá you, abba prophet tí wọ́n máa tàn jẹ́ kí. herbalist is toying with your life. Hallelujah. Hallelujah. Number 4. Ẹlẹ́ẹ̀kẹrin, Agbára fún aláìlágbára. power for the powerless. Number 5. Ẹlẹ́ẹ̀karùn-ún, Àpáta ìgbàlà. rock of Ẹni salvation. tó gba Dáfídì ránṣẹ́ The rẹ̀ là. one that delivered David. Bàbá yẹn sọ̀rọ̀ ní Psalm 20. The man spoke. Ẹni tó gba Dáfídì ránṣẹ́ rẹ̀ là. The one that saved the David is Number Samuel. 5. Number 6. Ẹlẹ́ẹ̀kẹfà, Àpáta tí kì í rock that will never disgrace you.
tí ìdójú ti ní. He will never put you to shame. Kò kọ̀ mí rí bẹ́ẹ̀ ni kò dójú He has ti never ní. forsaken me and he has Ọ̀rẹ́ never disgraced. òtítọ́ màá He's a ní. genuine friend. Mo lọ́rẹ́ kan. His name is Jésù Jesus. lórúkọ rẹ̀. Kò tí ẹ bá ń kọ́ mbẹ̀. Mo lọ́rẹ́ kan. Jésù lórúkọ. Kò dá mi rí bẹ́ẹ̀ ni kò dójú tì mí. Ọ̀rẹ́ òdodo màá ní. Àpáta tí kì í dojú tì mí. The rock that will never put you to shame. Number 7. Ẹlẹ́ẹ̀keje. Àpáta tí ń ru náà kí. The one that possesses fire, that has fire. Àpáta tí náà ń gbénú ẹ̀. The one that has fire in him. Ohun tí ọ̀yà ńlẹ́nu tí náà fi jó ẹbọ èrìjà kíákíá ni pé iná tókè wá àpáta tí tó gbé ẹbọ lé lórí gan fúnra ẹ̀ òun fúnra ẹ̀ Even the òun rock fúnra ẹ̀ possesses fire. iná òkè àti tinú àpáta ṣe kí ni. Fire up and the one inside the rock, they kindle Ó together papọ̀ lójú ẹsẹ̀ immediately. àpáta náà The rock. àpáta tí náà ń gbénú ẹ̀. The rock that has fire. Number 8. Ẹlẹ́ẹ̀kẹjọ. Àpáta tí wà ní ń fọ́ ọ̀tá tú. Our own rock break the enemy Lílọ̀ into máa pieces. kún náà ni. You will break it. Ground it. Gbogbo àwọn àdúgbò yìí dà. Here are they. Ó ti lọ àdánù dànù. He has grounded them all. Ó ṣe kí. He grounded them Ó lọ all. wọn dé irú ọ̀fẹ́ wọn dànù. Grounded them into Bí wọ́n powder bá tún kù yóò tún and lọ blow wọn. them off. Bí wọ́n bá kù yóò ṣe kí ni. Àpáta ground náà them. yóò lọ wọn ni. We ground them. Bí sọ́ọ̀kì bá wá ń sakọ tó ní kò sí ní tọ́ máa lọ tó fi ń ṣe. Sọ́ọ̀kì lọ́mọ lọ́ta. Ọlọ́mọ lọ́ta. Sọ́ọ̀kì ní ọlọ́ta òsì tí ó fi ń ṣe. Ẹ sọ pé ó ní sọ́ọ̀kì ti fẹ́ burú nù o. Hallelujah. Hallelujah. Àbíkẹ́lùbọ̀ máa sọ pé kò sí ní tó dúró àtìyẹ odó fi ń da lára. Yóò gun tútú ní ìsìn tí. Praise the Lord. Hallelujah. Kò tí ẹ dé mi lóhùn mọ́. Hallelujah. Nọ́mbà kí mo ti dúró. Kí nọ́mbà 9. Take one to high Ẹ places. pè Jésù. Call the name of Jesus. Jésù mú mi dúró lórí ìwà àpáta. Jesus, make me stand on you rock. Kó o sì mú mi gun ibi gíga. And you take me to high place. Mo dúró lórí ìwọ Kristi àpáta. I stand on you, Christ. Ó yẹ gbé the mi rock. sókè. Uplift me. Ẹ pé Jésù ẹ gbàdúrà. Jesus. Jésù Olúwa wa. Amen. Bó o ṣe ń dúró lórí Kristi kó gbé ọ̀gá. Amen. Nọ́mbà 10 ni orin àdúrà mo fẹ́ fi gbà. It's prayer number 10. Má jẹ́ kọ́tá borí mi. Don't let the enemy Má overcome me. jẹ́ kógun borí You should mi. not let battle to overcome me. Jésù mo sásọdọ̀ rẹ̀. Jesus, I run to you. Àpáta náà tí ò ṣeé borí. The rock that no one can overcome. Àpáta tí ìjọ dúró lé lórí. The rock that the church stand upon. That is the last point on this topic. Eléyìí jẹ́ ètò parí àkòrí. Àpáta tí ìjọ dúró lé lórí. The rock that the church stand upon. Àpáta tí ò ṣeé borí. The rock that they cannot overcome. Jésù fún Pétérù. Jesus told Peter, Ìwọ ni Pétérù. you are Peter. Símónì ni oúnjẹ kó tó dọ̀dọ̀ Jésù. He was summoned before he got to Jesus. Ìtumọ̀ Símónì ni ẹni tí ò dúró lójú kan. The meaning of Simon is Unstable person. unstable someone. Yeah. Ẹni tí ò dúró sójú kan. The one that cannot stand in a place. Jésù wa ló sọ ní Pétérù. It was Jesus that named him Peter. Petra ní Greek. Petron in Greek. Ìtumọ̀ rẹ̀ náà ni àpáta. The meaning is rock. Pétérù àpáta. Peter, rock. Petros àpáta. Petrus, rock. Jésù wa pè ní àpáta. So Jesus called him rock. Ó wá wí pé He now said, lórí orúkọ tí mo fún ọ yìí. on this name that I gave you, that I Kí named lorúkọ you. náà? Kí lorúkọ wo ni Jésù fún Pétérù? What is the name Jesus gave Peter? Rock. No. Orúkọ wo ni Pétérù jẹ́ ó tó dọ́dọ̀ Jésù? What was his name before he got to Mi Jesus? gbọ́. Simon, Ó ní unstable. ìwọ ni Símónì ọmọ Jónà. You are Orúkọ Simon. rẹ̀ nìyẹn. That was his name. Àwa máa pè ọ́ ní. Though we should be calling you. Hallelujah. Gbọ́ mi ní. Listen to me here. Ìwọ ni Pétérù báyìí. You are Peter now. You are no more Simeon. Oh, kì í ṣe Simoni mọ́. You are now Peter. Bí Pétérù lórúkọ rẹ̀. So lórí àpáta yìí On this rock, lèmi ò wá kọ́ ìjọ mi lé. I am going to build my Ẹ church. parí ẹ̀ náà.
ẹnu ọ̀nà ipò kú òsì nílé. And the hell will never overcome you. ó ṣe borí. They cannot overcome sọ them. pé n ò ṣe bọ́ bẹ́ẹ̀ pé n ò ṣe borí. They can't overcome me. torí àpáta tí ò ṣe borí ni mo dúró lé lórí. Because I stand on the road they can never overcome. àìmí níjọ tí a kọ́ sórí àpáta. Only me that was building tó on mi the ò road. ṣe borí. No one can overcome me. ẹ̀yin ọ̀tá mi ẹ jẹ́ mọ̀ waste time yín. Don't waste your time, enemy. bọ́dẹ̀ wù ẹ́ waste time yín And if dáhùn. you like, you can waste sọ pé it. bó wù ọ́ kẹ́ waste life wọn. If you like, you can waste your bó wù ọ́ life. kẹ́ waste resources You wọn. can waste all your resources. bàbá oyèlámì ní ẹ̀yin tẹ́ ẹ bá ẹ̀yin àjẹ́ tẹ́ ẹ bá mọ oúnjẹ ojú oorun fún yàn. Which are you food in the dream? ó ní ẹ ṣàyàwó ṣe ní o kẹ́ tó gbé wá kó lè wo àwọn lójú o. That is what Buddha Oyelami said. bàbá òsìkí àtẹran ọ̀yà kẹ́ wá gúnyán sí. Cook it very well with milk, bush kẹ́ wá gbé wá lójú oorun. pounded yam and bring wọ́n it. ní àwọn ò ní ìyà sí mọ́tàn èè jẹ́. He said he will not even sacrifice wọ́n nígbà tó before wọ́n wá rí àwọn ńjọ́ kejì the next day. ní ọ̀wọ̀ àkáwọ́ lórí pé oúnjẹ gbèsè. He say he's in debt. torí ọ̀yàwó ṣe ni Because he ẹ tó borrowed sì money rò to pé cook oúnjẹ ojú oorun ọ̀pá ìní ń ta bí náà yìí. yes torí pé mo dúró lórí Kristi àpáta tí sọ pé àpáta tí ò ṣe é borí. The rock no one can overcome. Matthew 16. Matthew chapter 16. sì dáhùn ó sì wí fún un pé alábùkún fún ni ìwọ símónì ọmọ jónà kì í ṣe ara àti ẹ̀jẹ̀ ni ó ṣàfi èyí hàn ọ́ ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run èmi sì fún ọ pẹ̀lú pé ìwọ ni pétérù orí àpáta ilé mi ó sì kọ́ ìjọ mi lé ẹnu ọ̀nà ìfòbùkù yóò sì lè borí rẹ̀. orí kí ni yọ kọjọ rẹ lé To build it on that rock. kì í ṣe orí Pétérù o Not on Peter. orí àpáta On the rock. tí Pétérù túmọ̀ sí. That meaning of Peter. níbo la kọ́ ọ sí báyìí. Where do they build you? àwọn wo níjọ Kristi. We are the church ṣé of wọ́n ní Christ. níbo la Yes. wá kọ́ ọ sí. Where did they ọ̀dà build kí you? Jésù wá sọ fún yìí kí ló wí nípa ìjọ rẹ̀. He said, you build us ẹnu on the ọ̀nà ipò òkú and the gate of hell. sọ pé n ò ṣe é borí. No one can overcome me. ẹ̀yin ọ̀tá mi ẹ̀ kàn waste life yín dáhùn. My enemy, you will just waste your life, your mi resources. ò ṣe é borí. You can't overcome ẹ me. wo èṣù ló ṣe àwọn tí ń fi nǹkan gbé ìjọ kalẹ̀ èṣù ló ṣe án. Those one using charms to find their choice. ìjọ èṣù bá dẹ̀ kọ̀yìn sí án náà tí wọ́n máa ta. And the day devil stand yọ against tàn them, fún ọ náà ni tóró ń lóni tí wọ́n gbélé lórí yọ dẹ̀ lọ foundation yọ yẹ lulẹ̀. he will remove it. ṣùgbọ́n sẹ́sù ọ̀wà lọ bí ìjọ tí Jésù kọ́ yọ lọ yẹ foundation. Can Satan go to the church of Jésù Christ? bá gbé ìjì wá sínú ìjọ ìjì ọ lọ ìjì ó tún dúró. If there is storm in the church, the storm will go and the mo sọ church fún will ìgbà tí wọ́n stand. gbé caterpillar ṣọ́ọ̀ṣì wa lólómi ní 97 tí wọ́n gbé caterpillar wá tí wọ́n ro bí ẹran kókó mo wá orí ilẹ̀ ibi tí wọ́n ti wó wá ṣọ́ọ̀ṣì náà mo wá kó àwọn ìjọ sí mo ní ẹ wá o ògiri ní ẹwọ́ wo èwo ṣọ́ọ̀ṣì o mo ṣe kí ni You can't build the olóògiri ní church. ẹwọ́ ṣọ́ọ̀ṣì kọ́ ní ẹwọ́ yìí Not the church. kí ni ẹwọ́ They break the fence. ṣé sí o bọ́ They break the wall. sí o sì ń bẹ̀ lónìí nítorí pé orí àpáta. Because it's on the rock. ẹ̀wọ̀n gbà tí ẹ ṣe àtúnṣe kan ní ẹ̀yìn tí ẹ ṣe àtúnṣe kan lọ́sọ̀gbọ̀ mo ní Ọlọ́run o orí burúkú mọ̀ sí àwọn tí ń rí nǹkan mọ́ ṣọ́ọ̀ṣì o ṣé wọ́n ṣe sẹ́yẹ kó lè jẹ́ surprise fún mi ni wọ́n á sọ fún mi alright ìgbà tá àti kọ́ church wa tán lọ́sọ̀gbọ̀ ká tó bẹ̀rẹ̀ sáfíìsì ẹ̀yìn tí ẹ mọ̀ gbà náà mọ̀ ẹ̀yìn tí ẹ bá mọ̀ gbà náà àti sí ọ̀tá wa àtọ́tà kìíní àti kejì now ẹnìkan wá dé kì í sọ ọmọ àjọ ọkọ̀ kan nu ọmọ àjọ ni ló wá ní kí àwọn ẹ̀sọ́ pé òun fẹ́ Ọlọ́run fi sí lọ́kàn kó wá lẹ táìsì mọ́ orí ọ̀tà wọ́n wá kíyèsí pé bí ọ̀tà yẹn sì wà tán bá lẹ táìsì mọ́ bẹ́ẹ̀ yóò ti ga jù orí ọ̀fẹ́ máa kan wọ́n ní láti wú gbogbo nǹta wá ṣe é bẹ́ẹ̀ kí wọ́n tó wá túnṣe kí wọ́n tó wá lẹ táìsì mọ́ ká ti wá ní nǹkan kan tá a fi pamọ́ bẹ́ẹ̀. Something was buried there. ká ti á ní nǹkan kan tá a ṣe kí ni. I mean, there was something they buried there. ìjọ tí ìbá sí ń dàbí wọ́n náà surprise wàá mú gbogbo bíi kọ́ wọ́n ti ń ṣe táìsì kan sì bíi gíláàsì lórí kó ní eléyìí ti di kíní kan mọ̀ wulẹ̀ sọ fún mi gbé kápẹ́ntà wà bẹ́ẹ̀ kápẹ́ntà bò gbé bíríkìlà wà bẹ́ẹ̀ ẹ wú gbogbo ẹ lẹ kò sí nǹkan kan tó bá ń bẹ́ẹ̀ Not orí Kristi ni ìjọ eléyìí dúró on lé lórí Christ, this church ìdínú stand. tí ò fi ṣe é borí That's why no one can prevail over sọ fún you. ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ pé n ò ṣe é borí They can't prevail over me. torí ìjọ Kristi ni mí Because I am the church of Christ. tí a kọ́ sórí That I was built on the rock. ẹ gbọ́ wọ̀nyí méjèèjì òkè Raise your two hands. orúkọ Jésù.
Jésù. Amen. Mo ti fi hàn àwọn ènìyàn yìí. Mo ti sọ nípa àpáta náà àti iṣẹ́ rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́kọ̀ọ́ yìí ti yé. Ẹ porúkọ Jésù ńgbà kan. Call the name of Jesus. Jésù mo ti rí ọ bí àpáta. Jesus, I've seen you as the rock. Ẹ̀kọ́ ìdẹ̀ ti fi iṣẹ́ rẹ̀ hàn mí. And the lesson has shown me Ó your yá work. wá ṣiṣẹ́ rẹ̀ bí àpáta nù Come ayé. and do your work as rock in my Ní life. gbogbo ọ̀nà mi wá ṣiṣẹ́ rẹ̀ bí In all my àpáta. ways, come and Ẹ do your work porúkọ as Jésù rock. ẹgbàá. Ẹ ṣe àmì ńlá mẹ́ta. Say a 3 good amen. Ìgbà méje lẹ́wọ̀ sàmì yóò sì rinlẹ̀. 7 times we are going to say Mo ti amen. fi hàn àwọn ènìyàn rẹ láti ọjọ́ Friday bíi àpáta. Mo ti fi iṣẹ́ rẹ hàn wọ́n. Ohun tó kàn báyìí rèé. Nínú ayé ẹnì kọ̀ọ̀kan bí a ti ń lanu sàmì méjèèjì. Mo fẹ́ kó o gba ipò rẹ bí àpáta nínú ayé wa. Jésù Olúwa ṣe bẹ́ẹ̀. Hallelujah. Hallelujah.